ẹ wá gbọ́rọ̀ bàǹtàbàǹtà tí Muyideen sọ nípa Agbala Gabriel. Ẹ wá gbọ́rọ̀ bàǹtàbàǹtà tí Muyideen sọ nípa Agbala Gabriel. So Agbala Gabriel inú àkáǹtì Agbala Gabriel ni gbogbo owó tí ẹ̀yin àgbáyé dá fún mi inú àkáǹtì Agbala Gabriel ni gbogbo owó yẹn wà o. Agbala Gabriel fún mi ní 1 kobo nínú gbogbo owó yẹn. Mi ò dẹ̀ wá fi ṣèjà, mi ò fi ṣèbínú bọ̀ yín tó wá mú ọ̀rọ̀ yìí tó tún fi wá ń rúgbó débi wípé ọ̀rọ̀ yìí tó fi wá ń fa ariwo tí ń pa lọ́bọ̀lọ́bọ̀ ni pé lákọ̀ọ́kọ́ à ń pe bọ̀dá kan ní Mr. Kehinde. Mr. Kehinde yẹn followers Agbala Gabriel ni òun náà máa ń san donation sí àkáǹtì Agbala Gabriel tí Agbala Gabriel bá ti gbé àwọn èèyàn tó níṣòro wá tán nídìí donation láti gba owó òun náà máa ń fi owó sọpọ́tì Agbala Gabriel ń bẹ̀. So Mr. Kehinde yẹn ó ti fẹ́ ṣe visa àti passport Amẹ́ríkà fún mi nígbà kan. Agbala Gabriel dínà rẹ̀ ó takùn ó ní kò gbọdọ̀ mú mi kúrò ní àkàtà òun pé tó bá mú mi lọ sí Amẹ́ríkà ń sìn ta ló fẹ́ máa fọ tọ́ílẹ̀tì òun tó fẹ́ máa fọ ọ́fíìsì òun tó débì ni mo máa ń fọ tọ́ílẹ̀tì Agbala Gabriel tí mo máa ń clean ọ́fíìsì. So Mr. Kehinde yẹn yes sir. Ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ ni sir. Ẹ ṣe sùúrù. Gbogbo tẹ́ bá fẹ́ lọ sọ lórí Agbala Gabriel. Yes sir. Ẹ bẹ̀rù Ọlọ́run lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Ẹ̀yin lẹ máa fọ tọ́ílẹ̀tì bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Àti ọ́fíìsì ẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Ẹ sọ púpọ̀ lórí ọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni sir. Bẹ́ẹ̀ lórí sir. Àwọn náà dẹ̀ sọ níjọ́ tí bàbá tí Alhaji Oríyọmí tí wọ́n mú mi lọ sọ́dọ̀ wọn tí wọ́n fẹ́ bá wa settle ọ̀rọ̀ yẹn láàrin wa tí mo ní k'Agbala Gabriel sáà fún mi ń freedom kí n máa bá tèmi lọ. Fúnra Agbala Gabriel ó sọ fún lójú gbogbo ẹ̀yìn lójú gbogbo àgbáyé ńjọ́ náà lọ́hùn ẹ lọ tó fídíò yẹn wò wípé èmi ni mo máa ń fọ tọ́ílẹ̀tì òun ni máa ń clean ọ́fíìsì òun tẹ́ ẹ̀ bá gbàgbé gbà náà lọ́hùn. Bọ̀ apá àbẹ̀yẹn kọ́ ni mò ń lọ mo kàn fi ìyànnà náà ọ̀rọ̀ ni. Mr. Kehinde yẹn òun náà ló tún wá tún donate màálù tàbí ṣe wedding tí nàìjíríà kò fi ṣe wedding màálù tàbí ṣe wedding ní wedding. Mr. Kehinde yẹn ló fi màálù yẹn ránṣẹ́. Mr. Kehinde yẹn náà ló tún wá lọ mímíkì ló tún lọ ṣe fídíò recording ló tún lọ ṣe audio recording mimic. Èmi kọ́ ni mo sọ̀rọ̀ o. Mr. Kehinde yẹn à ń pe àwọn kan máa ń ṣe à ń pe àwọn kan ní mimic. Kò sí ohun ẹni tí àwọn yẹn ò lè lò. Àwọn yẹn ni Mr. Kehinde lọ bẹ̀ lọ́wẹ̀ pé kí wọ́n lo ohun mi. Wípé kí wọ́n sọ pé èmi fẹ́ gba 5 million pé kí n lè die down kí n lè fẹnu mi die down kéèsì tó wà láàrin èmi àti Agbala Gabriel. Ìyẹn ni Alhaji. Kí ni Mr. Kehinde ó ṣe lọ ṣe báyẹn? Kí ni tiẹ̀ ń bẹ̀? Ẹ ṣé sà. Ṣé rí Mr. Kehinde yẹn ọ̀rẹ́ kòríkòsùn ìlò wọn àti Agbala Gabriel. Nígbà tí ọ̀rọ̀ ẹ ti ń rúgbó bọ̀ tí Agbala Gabriel ti rí pé òun mọ̀ ti ń wálẹ̀ lórí ọ̀rọ̀ Muyideen ìlò lẹ̀dí àpòpọ̀ mọ́ Kehinde yẹn tó fi mímíkì ohùn mi láti fi bà mí lórúkọ jẹ́ pé mo béèrè fún owó mi ìbéèrè ₦1 lọ́wọ́ wọn. Fúnra mi gẹ̀gán mo jẹ́ ìsọ̀rọ̀ ṣe láì fídíò tí mo ní mi ìfẹ́ ẹ̀tọ́ kankan látọ̀dọ̀ Agbala Gabriel mọ́. Iṣẹ́ bọ́lọ́run rán Agbala Gabriel sí mi ló ti jẹ́ fún mi yẹn. Èmi náà dẹ̀ ti gba kádàrá. Ṣùgbọ́n láti yá pé wọ́n tó máa fi in tí mi ò ṣe tàbí ọ̀rọ̀ tí mi ò sọ jáde lẹ́nu tàbí tí ò ṣe tèmi tí wọ́n tó máa fi bà mí lórúkọ jẹ́ ní social media ẹ jọ̀ọ́ mi ò fẹ́. Bàbá Kọ́lá Olóòtú ẹ jọ̀ọ́ máa fẹ́ bẹ̀rù Ọlọ́run in tí ọba ṣe jú èèyàn sọ jáde ó léwu ẹ̀ṣẹ̀ ní níwájú Ọlọ́run. Èmi àti àjọ sọ̀rọ̀ pa 5 million kankan pé ẹnì kankan fẹ́ fún mi 5 million. Bóyá nítorí mímíkì tí Mr. Kehinde lọ ṣe tó lo voice mi láti fi bà mí lórúkọ jẹ́ tó ní mò ń béèrè 5 million lọ́wọ́ òun. Bóyá ìní Agbala Gabriel pè yín jókòó kalẹ̀ pé kẹ́ẹ̀fì yẹn defend òun. Èmi ò mọ̀ ń pa ọ̀rọ̀ 5 million ó ṣe 5 million o. Èmi ò gba 1 kobo lọ́wọ́ anybody o. Ebi ọ̀pá ní ìyó ṣùgbọ́n Ọlọ́run ń wo àṣírí jíjẹ múmu mi o.
ọlọ́run ọba nìkan ló ń bo àṣírí jíjẹ múmu mi so kò jù bá ń lọ èmi ò béèrè 5 million lọ́wọ́ anybody o kò jù bẹ́ẹ̀ lọ. alhamdulilayi a dúpẹ́ púpọ̀ lọ́dọ̀ Allah ìtí àwọn fẹ́ clarify ń bẹ̀ òun náà ni pé Mr. Muyideen yìí alhamdulilayi àáfàá tí ọlọ́run ní kí wọ́n jọ wà papọ̀ lọ́jọ́ sheikh wa fọlọ́nṣọ́ làbújá àti èmi tí Allah kádàrá kí Mr. Muyideen Agbala Gabriel wá sọ́dọ̀ rẹ̀ bí